ẹni a ṣe lóore tí o mọ pẹ dú o dàbí ọlọṣà kóni lẹrù lọni ojú máa yọ ní gbogbo ilẹkílẹ tẹtí wọn wá lónìí ẹ káàbọ sórí ètò yín ètò wa talk show lórí ẹkàn ayélukára the african portal ọpẹ́ òní tọ́ lẹ́nu tèmi náà o torí pé ìbùkún olúwa lórí mi kò fìgbà kan dúró àánú olúwa lórí mi ò fìgbà kan yẹ ọba alára tí ń dára aláàánú olóore ọ̀fẹ́ tó fi àánú pa ọmọ títí dọjọ́ òní ẹ káàbọ̀ sórí ètò yé ètò wá ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ti ń gbọ́ wá káàkiri orígun mẹ́rin àgbà ńláyé ojú òní ti yìn ẹ kú ojúmọ́ lónìí ẹ kú ìfọmọnìyàn ṣe ẹ kú bójú ọjọ́ ṣe rí ẹ káàbọ̀ sórí ètò ojúmọ́ ayọ̀ lónìí. Ayéfẹ́lẹ́ àwọn ló ń gbọ́ ohun sáfẹ́fẹ́ lórí ètò lónìí lórí orí wọn tí wọ́n pè ní prayer point ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ní gbogbo ilẹ̀kílẹ̀ ní gbogbo ìlú ní gbogbo ẹ̀yà ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí tó ń fẹ́ dé akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ akíyín tológun tológun. Ètò yìí ètò wa ètò tó gbé èdè Yorùbá lárugẹ gẹ́gẹ́ bí wọ́n sọ pé iṣẹ́ ti wá ní láti máa ṣe ìgbélárugẹ àṣà àti iṣẹ́ ilé adúláwọ̀ àti láti máa ṣe ìgbélárugẹ èdè àti àṣà ilẹ̀ Yorùbá. The African Portal ìlú Victoria làwà lórílẹ̀-èdè South Africa níbẹ̀ láti ń dá bí ẹnu tàti rọ bí òwe. Ojúmọ́ ayọ̀ lónìí àánú àti orí ọ̀fẹ́ olúwa kó máa bá gbogbo ẹ̀yìn olólùfẹ́ wa gbé. Ẹ̀yin tẹ́ ń fi ètò wa ránṣẹ́ sí ara àti ọ̀rẹ́ ẹ̀yin tẹ́ ń gbé wa ní ìyànjú ẹ̀yin tẹ́ ń fi àwọn ọ̀rọ̀ ránṣẹ́ sí wa bá a ṣe lè ṣe kó tún dára sí ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ nínú ìran àti àlá wa. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá tẹ́ lérò láti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí ẹ̀yin ènìyàn ẹgbẹ́ bí ará àti ọ̀rẹ́ tó ń ṣe ìtìlẹ́yìn fún ètò yìí adúpẹ́ pé okòlọ́wọ́ yín ojú kì í tọjọ́ ojú òní tì yín. Ìrètí àti ìgbẹ́kẹ̀lé wa nínú Ọlọ́run kò ní ṣàkí ẹ̀rí bá jọ pé ìfìtì ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn máa wá sórí ètò ní gbogbo ìgbà nígbà tí ẹ bá ti ń fi àwọn ẹ̀rọ wa ránṣẹ́ sí ará àti ọ̀rẹ́ tẹ sì ń gbà wá ní ìyànjú bá ṣe jẹ́ kó tún dára sí àwọn èyí ó máa fún wa ní ìwúrí láti wá sórí ètò lójoojúmọ́. Adúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin lẹ̀ ń jẹ́ káwọn wá sórí ètò ojú òní tì yín gbogbo ẹ̀yin tó ń fi program wa tó ń fi ètò wa ránṣẹ́ ẹ̀yin tó ń comment ẹ̀yin tó ń like ẹ̀yin tó ń gbà níyànjú ibi òní bá yín ojú òní tì yín o àánú Ọlọ́run kó máa bá yín gbé ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ adúpẹ́ lọ́wọ́ yín. Ilé Amuyọ̀ ló mọ́ wa lónìí nílé Agodo àwọn àlàṣà Bágíà tó balẹ̀ sínú Pictoria lórílẹ̀-èdè South Africa. Àjí ṣe bí ọ̀yọ́ láàrin ọyọ́ ṣe bí ọmọ ẹnì kọ̀ọ̀kan ojúmọ́ kan ara kan ọ̀tọ̀ ni tọ́lú o. Ayéfẹ́lẹ́ àwọn ló ń gbòòsàn ayéfẹ́ lónìí. Ara ń san àjàkálẹ̀ àrùn níbi gbogbo àrùn burúkú ò ní wọlé sí yín lára ìbànújẹ́ ayé ò ní kọlù yín. Ebi náà súnmọ́ Ọlọ́run Ọlọ́run aláàánú Ọlọ́run olórí ọ̀fẹ́ gẹ́gẹ́ pé lórí ètò ìyàwó oníṣẹ́ aláìmọ́ fọpẹ́ fún Ọlọ́run ọba tó pa mọ́ tó fún aláǹfààní láti padà sórí ètò lónìí ọ̀nìkan gbéra rẹ̀ níjà olórí ogun ọ̀run alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn ọba ọ̀la funfun gbòò ẹni mímọ́ Israẹli lágbára Jákọ́bù Ọlọ́run alátìlẹyìn wa ẹni tí ọgbọ́n orí òòlù sọdúgbò tí rògbò òòlù sọdọ̀lẹ́ nínú ìwọ ojú rẹ̀ ayé dàbí orí abẹ́rẹ́ àtìlẹyìn kojúmọ́ ti ni Ọlọ́run ti ń darí àìṣedédé jí ni àánú àtòrí ọ̀fẹ́ la rí gbà kì í ṣe nípa mímọ́ ṣe kì í ṣe nípa èrò wa a ò pé a ò yẹ ṣùgbọ́n àánú rẹ̀ nìkan ló gbà wàhálà àánú rẹ̀ ló fún wa láwùrí ọ̀fẹ́ àti àánú ta rí gbà láti wá sórí ètò lónìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run ayé lọ. Aforíbalẹ̀ níwájú ìtẹ́ mímọ́ akẹ́kọ̀ọ́ bíẹ̀ sí sórí ìjọ mímọ́ à
ashiri aye eni ti ogun aye nbe lowo re oro tin jabo te to nso go mo bi to tin wa oro to di aye mu oke to wo gbogbo aye oke nla oke ribiti to di wa mu oke ta duro ti toju ole ti wa alagbada ina alawo tele ro olorun awon olorun olorun apoju wa en to si wa kaye to wa en ti o ma wa nigba ta yo ni simo o ni olorun ta wa gboju lori eto yi e ka bo so le to gboju to wo wa yi balojo ni ba yin ipin yo ni dipe balonje keke be so pe o ta n sagbe yewo re lori eto lo se yi o na ni isokan isokan o ni a n sagbe yewo re lori eto yi isokan kini isokan isokan ni ki egbe abi ilu abi awon eniyan ti won wa po ninu isokan kan ma se on gbogbo ninu isokan bi osusu owo o la fi se apere o n ta le pe ni isokan osusu owo to ba wa po ko rorun lati kan sugbon ti owo ba duro leyo eyo okokan ni won kan won tan iyi la fi pe wo gbo eyan omo orile ede yoruba gbogbo eyin to n gbo wa kaakiri gbere ri agba laye isokan o se pataki. This is your program. This is African Potter, the program that is coming to you from Monday to Friday, every day. This program is meant for all the black race. This is where we promote black ideology and African languages. This radio station is your one-stop media house. We focus on printing. If you have any book that you have written, you want to publish, contact us on 084-248-33. We thank all our sponsors. Luli Luli Hotel, that is where you can enjoy yourself. It's open today from 7 o'clock to 7 o'clock tomorrow morning. Go to Luli Luli Hotel today. The club, one club in South Africa called Exclusive African Lodge. It's open today. Those of you that want to enjoy your money, go to Luli Luli Hotel. Go and enjoy yourself. Your one-stop entertainment center. Go there today and enjoy yourself under the able leadership. Otuba Femi Jayesimi, Luli Luli Hotel is your one-stop entertainment center. Gbogbo ayi tẹ̀kọ̀ nílẹ̀ Yorùbá káàkiri ogun mẹ́rin àgbà láyé adúgbò náà àwọn iléeṣẹ́ tó ń gbọ̀ wá ní ìyọ̀jọ́ àwọn iléeṣẹ́ tí ń tẹ̀lé wa àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbà wọ́n ètò yìí nílù nílù òtí ọ̀hún ilé ìtura táwọn lè fọwọ́ ẹ̀sọ̀yà fún yín wọ́n wà nílùú Victoria lórílẹ̀‐èdè South Africa ẹ kàn sí wọn lónìí ilé ìtura kan ṣoṣo níbi tí ẹ ti lè jẹ ìgbádùn owó yín wọ́n ti nílé ijó pẹ̀lú ilé ijó wọ́n ṣí lọ́jọ́ òní Exclusive African Lodge níbi tí àwọn gbajúmọ̀ ti ń pàdé ẹ̀yin tẹ́ fẹ́ jẹ ìgbádùn ara yín ọmọ tí wọ́n ṣe déédéé ó yẹ kó lásìkò ìgbádùn ẹ lọ sí nílùú òtí ẹ̀ lónìí kẹ lọ jẹ ìgbádùn owó yín ojú kí ìtọ́jú ojú òní tẹyin tó wọ wáyé o àdúgbò lọ́wọ́ àwọn iléeṣẹ́ ńlá ńlá àwọn olókòwò kéékèèké tí wọ́n bẹ̀ wá dòwò pọ̀ àṣùgbọ́n lọ́wọ́ àwọn iléeṣẹ́ ńlá àwọn olókòwò kéékèèké tá a jọ ń ṣe tá a jọ ń pòpọ̀ tá a fi wá sórí ètò lójoojúmọ́ àdúgbò lọ́wọ́ Christ Vision College ilé ìwé kan ṣoṣo táwa lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wọ́n wà nílùú Nàìjíríà wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní Ìkòròdú nípínlẹ̀ Èkó ẹ̀yin tẹ́ ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ yín padà sí orílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀yin tẹ́ ń wálé ìwé fọ́mọ yín ẹ lọ sí Christ Vision College Ìkòròdú náà wà ilé ìwé kan ṣoṣo táwa lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín ẹ lè pa sórí ẹ̀rọ 08424833 84 every +27 síwájú rẹ̀ ilé ìwé níbi tọ́mọ yìí ti lè kẹ́kọ̀ọ́ àkọ́yẹ àti ẹ̀kọ́ ẹ̀kọ́ yege ẹ̀yin tẹ́ ẹ̀fẹ́ máa jókòó fún wa tẹ́ ẹ̀fẹ́ kọ́ máa jókòó fún wa ẹ̀kì lọ́dọọdún ẹ kàn sí wọn lónìí àwọn òṣìṣẹ́ wọn pójú òṣùwọ̀n ilé ìwé wọn ilé ìwé níbi tí àwọn ohun ayé òde òní tọ́mọ lè fi kẹ́kọ̀ọ́ tó wà níbẹ̀ ẹ kàn sí wọn lónìí àwọn iléeṣẹ́ lálẹ́ àwọn olókòwò kéékèèké tó fẹ́ bá dòwòpọ̀ ayé wà lórí ètò yìí ẹ jẹ́ ká jọ ṣe àjẹṣẹ́wá lẹ́tọ̀ yìí kájọ pé ètò wà fún gbọmọdé nàìjíríà nílé lóko lẹ́yìn odi fún ìtẹ̀síwájú àti ìgbélárugẹ èdè yorùbá ẹ̀yin tẹ́ ẹ̀fẹ́ kéde yorùbá kó parẹ́ lórí ilẹ̀ alààyè ẹ jẹ́ ká jọ ṣètò yìí ẹ máa wo ètò yìí ẹ máa fi ránṣẹ́ sí ara àti ọ̀rẹ́ gbogbo tá a ṣe náà ni láti rí pé èdè yorùbá tá à ń sọ lẹ́nu yìí èdè yóò parẹ́ àdúpẹ́ lọ́wọ́ salama muslim association tó wà ní ṣùṣàǹgùvẹ̀ àdúpẹ́ lọ́wọ́ samuel ṣẹ́gbolúsọ tó kọ́ àwọn òbí tìbìtì ẹ̀bùn fún wa lórí ètò yìí àwọn ẹ̀bùn wà láti jẹ lórí ètò yìí àdúpẹ́ lọ́wọ́ mac tv tó wà nínú ìbàdàn ojú kí tọ́jú ojú ẹ̀yin olórí ẹbí ẹ̀yin olórí ìjọ ẹ̀yin olórí ẹ̀sìn ẹ̀yin olórí ìlú ẹ jẹ́ kí àwọn àtẹ̀lé yìí ká ní ìṣọ̀kan pẹ̀lú wọn ẹ̀yin tí ń ṣe ìjọba orílẹ̀-èdè ìṣọ̀kan olólogbé orílẹ̀-èdè lékè o ẹ jẹ́ ká ní ìṣọ̀kan nínú gbogbo ohun tí a bá ń ṣe lọ́sẹ̀ yìí ohun tá ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ náà ní ìṣọ̀kan èyí ni ohun tá ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tí a sì mú wá fún yín ní àti ọjọ́ ajé
isokan o se pataki pa pa lare igbeyawo lare lokolaya lati to omo ninu le tori gbogbo ta so yi inu le lo ti bere omo ti le ti o ba si isokan omo to ba jade lati inu leun yo wa di iforo yo di wala si awujo eje ka ni isokan wa obi eje ka ko awon omo wa ni isokan ni o nkan omo kan ri isokan laarin igbeyawo wa oju ko ni ti o gba yin to wo yin tin dojuko wa lati iforo eyin ti ronu ayi ti ponju ndojuko ni wakati ati owo itori pe nwo eto yi ki awe fe ledumare ko fe sinu aye yin aye fe le awon lo ngbo sa fe loni eje ka gbon so keke tun bo oye na bi ozo emi na oye jehova olorun awon olorun oba awon oba oluwa awon oluwa oba apejuba oba akikitan ayeyin tan olori ogun orun asiwaju ogun orun eni to nje emi ni olorun la gbe ga lori eto yi gbe to pe o ta nsagbeyawo lose yi o na ni isokan isokan ta olorun me pe ni unity ninu isokan lati le sasiyori ninu isokan lati le ni tesiwaju ninu isokan lori ade wa ti le tesiwaju ninu isokan ni awujo wa ti le tesiwaju eje ka ni isokan tani kan ba nbe tani kan fa le eyi o nse isokan yo ma mu ki ise ko fa seyin yo si ma mu opolopo iforo ati wahala wa si inu irin ajo.